gbogbo ilé kò ní bàjẹ́ fún wa láṣẹ Elédùà, ojú òní ti wà ní ṣàṣetì. Iṣẹ́ tí mo mú wá fún wa, odò ṣíṣàn, iṣẹ́ tí ẹ lè fi lọ wẹ̀ lódò tó ń ṣàn, iṣẹ́ tí ẹ lè fi wẹ̀ ní odò tó ń ṣàn tí ọwọ́ ayé bá wà lára yín. Tó bá sọ pé ọwọ́ wà lára yín, ọwọ́ ayé wà lára yín, tàbí tó ń sọ fún yín pé oògùn kì í jẹ́, oògùn tó wà lẹ́yìn ó le gan o, oògùn eléyìí ó kó tírélà méjì o, ẹ̀yin àgbàlagbà ẹ má dá wọn lóhùn. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, ẹ má dá wọn lóhùn. Ẹ ṣiṣẹ́ yìí, iṣẹ́ tí mo sọ fún yìí, tẹ́ bá wẹ̀ ẹ ní súnmọ́ obìnrin fún ọjọ́ méje. Ọjọ́ àkọ́kọ́ tẹ́ bá wẹ̀ ẹ rí nǹkan tó bẹ́ fi hàn yín. Iṣẹ́ yìí confirm o, mo fi gbá mọ́lẹ̀ búra fún yín, ó confirm. Ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe, ẹ bá mi subscribe. Ẹ̀yin àgbàlagbà, bọ́ọ̀lù ti máa ń ṣe, ẹ lọ bá mi ra ọṣẹ àgọ̀yìn sílẹ̀, ẹ bá mi wá èpo ọ̀bọ̀, ẹ bá mi wá èso akọ ìgbẹ́pẹ, èso akọ ìgbẹ́pẹ, ẹ bá mi gún gbogbo ẹ papọ̀ mọ́ ọṣẹ yẹn. Ẹ ti gún papọ̀ mọ́ ọṣẹ. Tí a bá fẹ́ wẹ̀ iṣẹ́ yìí, bọ́ọ̀lù ti máa ń ṣe, ẹ lọ bá mi já àjọ ọ̀bàlẹ̀, òun la á fi àjọ ọ̀bàlẹ̀ fi ṣe kọ̀kọ̀. Tá a bá fẹ́ wẹ̀ ìwẹ̀ àkọ́kọ́, tá a bá fẹ́ wọnú odò yẹn, ẹ mú àjọ ọ̀bàlẹ̀ yẹn, ẹ bọ ọṣẹ sínú ẹ̀, ẹ wá fi epo pupa ẹ fi para. Ẹ kọ́kọ́ wọnú odò yẹn, ẹ lọ wẹ̀. Tí ẹ bá wẹ̀, ẹ wẹ epo pupa yẹn kó lára, ẹ fi àjọ ọ̀bàlẹ̀ lẹ fi ṣe, òun lẹ fẹ́ fi ṣe kọ̀kọ̀ o. Òun lẹ fẹ́ fi ṣe kọ̀kọ̀. Ẹ kọ́kọ́ wẹ̀ ìwẹ̀ àkọ́kọ́, ẹ bọ́ta. Tí ẹ bá ti bọ́ta, ẹ wá lọ bá mi wá ewé àkókò. Ewé àkókò, òun lẹ tún fẹ́ fi ṣe kọ̀kọ̀ kejì. Ọjọ́ kan náà ni tẹ́ bá ti wẹ̀ àkọ́kọ́, ẹ kó ń bẹ̀, ẹ tún bọ́ síta. Ẹ sọ àjọ ọ̀bàlẹ̀ yẹn, ẹ sọ sínú kíní o, ẹ sọ sínú odò ń bẹ̀ yẹn. Ẹ tún lọ bá mi wá ewé àkókò pẹ̀lú òrí. Ẹ fi òrí náà, ẹ fi pa ara láti orí títí délẹ̀. Ẹ tún wọnú ẹ̀. Ẹ tún fi ewé àkókò náà wẹ̀. Ẹ bá tún fi wẹ̀, tí ẹ bá ti fi wẹ̀ tán, ẹ tún sọ òun náà lẹ̀, ẹ tún bọ́ síta. Ẹ tún wá bá mi mú ewúro, ẹ tún bu ọṣẹ sóhun náà. Ẹ wá fi oyin fi para fún kẹta. Ẹ wá gbàdúrà, ẹ wá ṣàdúrà dáadáa. Ẹ wá wọnú omi yẹn, ẹ tún wẹ̀ gbogbo kíní, ẹ gbàdúrà, ẹ ṣàdúrà gidi. Mo fi gbá mọ́lẹ̀ búra fún yín. Ọjọ́ kan náà la máa ń wẹ̀ o, ọjọ́ kan náà la máa ń wẹ̀ o. O lè wẹ̀ ìgbà kan lóṣù kan. Tó bá tún wẹ̀ oṣù tó bọ̀, o lè wẹ̀. Tó bá sọ fún yín pé ayé kan ń yọ ẹlẹ́nu àbí kíní kan, fún abalẹ̀, kó lọ wẹ̀ iṣẹ́ yìí, lọ wẹ̀ àwẹ̀nù yìí, lọ wẹ̀ àwẹ̀nù yìí, kó lè bọ́ lọ́wọ́ àwọn àgbà, kó lè bọ́ lọ́wọ́ ayé. Àwẹ̀nù gidi ni. Àkọ́kọ́, àjọ ọ̀bàlẹ̀ àti epo pupa lẹ máa kọ́kọ́ fi wẹ̀. Èkejì, ewé àkókò àti òrí. Ẹ̀kẹta, ewúro àti oyin. Àwọn kíní yìí ẹ gbìyànjú kẹ́ ẹ ṣe, ó dá gidi. Ẹ bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi share. Ojú òní ti wà ní ṣàṣetì láṣẹ Elédùmarè. Mo kí gbogbo ilé pápátá, ojú wa ò ní fọ́ o, ayé ò ní gbọ́ ojú lọ́wọ́ wa o. Agbá Elédùà, agbá àwọn tó láyé, agbá ìyá mi àgbà káàlà gbogbo dé, arúfẹ́gbà má balẹ̀, àtúbà àtúnṣe fún wa láṣẹ Elédùmarè. Orúkọ mi ò yí padà, ewé olópin, ẹni mọ̀ yóò mọ̀ yìí.